Ìdánilẹ́kọ̀ọ́ Ramadan ọlọ́dọọdún tí Alhaji Katayeyanjue Bn Sambo ṣe agbátẹrù rẹ̀ nílùú Ondo ní ìpínlẹ̀ Ondo jẹ́ ọ̀kan gbòógì tí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí máa ń fojú sọ́nà fún ìdánilẹ́kọ̀ọ́ àti ìbùkún nínú àdúrà láti ọwọ́ àwọn adarí nínú ẹ̀sìn Islam. Ti ọdún 2024 yìí náà jẹ́ èyí tí ó lárinrin bí ìdánilẹ́kọ̀ọ́ náà ṣe lọ déédé láti ẹnu àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ó mú ẹ̀sìn Islam lọ́kùnkúndùn. Wọ́n dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ láti gbé ní àlàáfíà pẹ̀lú àwọn èèyàn ní ìgbà ààwẹ̀ àti lẹ́yìn ààwẹ̀ nínú oṣù mímọ́ Ramadan. Tajudeen Balógun jábọ̀ ìròyìn. Ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún oṣù Ramadan ti ọdún 2024 tí Alhaji Katayeyanjue Bn Sambo ṣe agbátẹrù rẹ̀ wáyé ní ìlú Ondo nípínlẹ̀ Ondo. Àwọn ènìyàn jàǹkànjàǹkàn ní ìlú Ondo àti agbègbè rẹ̀ ló péjú pésẹ̀ síbi ayẹyẹ náà, èyí tí wọ́n fi ṣe ìrántí fún àwọn mùsùlùmí lórí ìbágbépọ̀ wọn pẹ̀lú àwọn alámúlétì wọn àti fífi ìfẹ́ hàn sí àwọn ènìyàn lákòókò àwẹ̀ Ramadan àti tí àwẹ̀ bá parí tán. Owó jù lójú kó máa sá lọ́wọ́ òbítò. Gbogbo ń dàdà bá ti ń lé yóò máa sá ni kò ní dúró fún ọ. Yóò mi àlèmálè. Wọ́n dá lé yìí. Gbogbo ìta àwọn ẹni Ọlọ́run ò lè. Àwọn ẹni Ọlọ́run ò lè. Ló jẹ́ ká bọ̀ wọ́n dùn. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ ṣe mí dọ̀. Lára àwọn tó fi ìjókòó yẹ wọn sí ni Honorable Abbas Mímíkò tó jẹ́ olùdíje sípò gómìnà nínú ìdìbò ọdún yìí. Ẹ̀wẹ̀ Abbas sọ̀rọ̀ lórí fífi ìfẹ́ hàn sí àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ lákòókò àwẹ̀ àti tí àwẹ̀ bá parí. Bákan náà ló sọ pé àwọn tó wà nípò agbára nílò láti máa fìfẹ́ hàn sí àwọn ènìyàn láwùjọ lóòrèkóòrè. The significance of Ramadan, this is the month of learning, this is the month of giving, this is the month of self-sacrifice. The significance is to learn how people suffer so that we can be kind to one another, and by so doing we move closer to our Creator. Lára àwọn tó péjú pésẹ̀ síbi ìjókòó náà ni Grand Mufti fún ìlú Ondo Alhaji Alimi Basiru tó jẹ́ ìmáàmù àgbà ìlú Ondo. Bákan náà ni Alhaji Yahqub Adeyinka tó jẹ́ ìmáàmù àgbà fún ìlú Àkúrẹ́. Alhaji Rafiu Ajiboye Lágbàjì, Fadilatu Sheikh Alhaji Alayande, Fadilatu Sheikh Alhaji Miftau Abidoyi àti àwọn mìíràn. Ẹ̀wẹ̀ gbogbo wọn nínú ọ̀rọ̀ àgbélẹ̀kọ́ wọn rọ àwọn mùsùlùmí láti jẹ́ onínúure kí wọ́n sì máa ṣe déédéé gẹ́gẹ́ bí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ṣe fi kọ́ wa nínú àwẹ̀ àti tí àwẹ̀ bá parí tán. Bá a ti ń ṣe nínú Ramadan, tí Ramadan bá tán ká túbọ̀ máa ṣe dáadáa torí ọba onídáadáa lọ́lọ́run kọ́lọ́run kó má ṣe jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé. Alhamdulillah gbogbo àwa mùsùlùmí tí Ọlọ́run bá ní pé kárí àwẹ̀ gbà àánú Ọlọ́run kan ni. Ìtí wa máa dájú náà ni pé tó ìta bá ti rí pa bá ti àti gbogbo tá a ti filẹ̀ tí ò já tó já láì dáa kárípa àfilẹ̀ àdẹ́pà padà débẹ̀ mọ́. Gbogbo ohun tí ó pa wá pọ̀ mọ́ káfíìrì tó lè mú àwọ̀ náà. Katayeyanjue ẹ̀ ló sì dá. Katayeyanjue ẹ̀ ló sì dá. Gbogbo àwọn aburú tí a ti kọ̀ sílẹ̀ tí a débẹ̀ mọ́ tí àwẹ̀ bá lọ tán káfa aburú náà lẹ̀ ká kú ń bẹ̀. Àánú tá à ń ṣe nínú Ramadan kárí pé Ramadan tó bá lọ tán náà ká tún kọ̀ntínù láti máa ṣe àánú ká máa ṣe àánú ara wa ká máa ṣe kí ara wa. Ọjọ́ ìní èyí ní ọ̀sẹ̀lẹ̀ kẹfà kọ́ ní àbíyọ̀bá ẹ̀rí àwọn tá a jọ dá lẹ́rìí wọ́n sọ fún mi níjọ́ náà lọ́hùn pé wáàsí tó ń ṣe káàkiri yìí ó ṣe wáàsí káàkiri èyí ò túmọ̀ sí jọ ní tí wọ́n ń pè níjọ ni kákan máa kóyànjọ ká máa ṣe sàlátù ká máa ṣe ilé ká máa ṣe lọ́hùn ṣebí lè kéwú ló ní ọ̀nkà àwọn ọmọ ń kéwú ó yẹ kó oníkàkà tó máa kójọ gbogbo àwọn tó kàn kéwú tí wọ́n fọ́n káàkiri yìí kíbi kan jáde fún bí fẹ́ẹ̀ tí wọ́n máa wá afẹ́ lọ pàdé àfa wa ń ṣe wá sí yíká ọdún afẹ́ ṣe àkójọ rẹ̀ ní wọ́n wá fún mi nímọ̀ràn wípé ẹ jẹ́ máa ṣe Ramadan lecture yẹn òun làjọ ń ṣe olùkọ́ ni wọ́n olùkọ́ lèmi náà ṣùgbọ́n dáhàwá yìí ọjọ́ gbogbo lẹ́mìí àwa méjèèjì ni ìdí nu tọ́lọ́run fi fún ìgbàláyè wa pé ká máa ṣe ọ̀dẹ́lẹ̀kẹfà báyìí so stars Badmus ọlọmọsá bá ń ṣe dáadáa fún wa àwọn security tàjọ bẹ̀rẹ̀ náà rí àwọn yẹn pọ̀ bẹ́ẹ̀ àwọn yẹn kan bẹ tó jẹ́ pé nínú gbó kúkú bí tá a ti ṣe wá sí lọ́hùn lọ́pọ̀lọpọ̀ tí ń darapọ̀ mọ́ tẹ́ bá ara àwọn yẹn tí wọ́n wá kì í sógun o ìṣe nákàlí kankan kọ́ la fi ń wọ́ wọn o gbogbo bẹ́ẹ̀ láti tẹ̀ mọ́lẹ̀ rí wá sí wàlímà ibi tá a ti lọ bẹ́ẹ̀ lómi ṣàṣàlátù ìparí ìjà ẹni ìdásọ̀rọ̀ ẹni tá a lọ bá ṣe wá sí tá a parí mi wàlímà ìtàn tá a rí pé àáfà yìí ó fẹ́ sá lọ àyàn ya owó tó pa yìí ẹ bá ní ra mọ́tòsáìkù fún àáfà yìí ẹnìkan kan ò ní pínwó ń bì ilé nì
gbogbo orú ẹ̀ láti ṣe rí bẹ́ẹ̀ náà súná a bá fẹ́ kí àwọn èèyàn máa ṣe súná nílànà Islam à encourage wọn à wú wọn lórí à dùn wọn nínú àwọn ọmọ pé à ń ṣe dáadáa ń gbà yẹn pátá wa dálé ẹ wo bí nǹkan ṣe le tó àwọn èèyàn sì tún dá mi lóhùn ó ṣe mí ní kàyéfì o. ààwẹ̀ ọdún yìí jẹ́ àpẹẹrẹ fún àwọn mùsùlùmí láti máa ṣe àmúlò ẹ̀kọ́ tí ààwẹ̀ Ramadan kọ́ wa àti láti máa tẹ̀lé gbogbo òfin tí ànábì Muhammad pa wá ṣáájú àti tí ààwẹ̀ bá lọ tán. Balógun Tajudeen fún iléeṣẹ́ Kaftan television Yorùbá.